Àjò jí mi pẹ́pẹ́ ó dilé ọmọ olómù ọmọ apèrán. Mo kí gbogbo ọmọ òmùàrán ní tilé tó kó. Ẹ̀mbẹ́ yìí lọ́mọ olómù ọmọ apèrán. Ọmọ ọlọ́rọ̀ agogo idẹ. Àsìgbà lọ́nà tó. Ọmọ onílù bàǹbà tirimu tiri bàǹbà. Ìlù tí wọ́n fi awọ ẹkùn ṣe. Àfi awọ àkèǹtè pé àti erin. Ewúrẹ́ bá sọnù lómù. Ẹ má fi lọ̀ mí ta ní sẹgbẹ́ ẹgbẹ́rangbẹ́ran. Àgùntàn bọ̀lọ̀jọ̀ ló sọnù lómù. Ẹ má fi lọ̀ mí ta ní sẹgbẹ́ ẹgbẹ́rangbẹ́ran. Bẹ́ẹ̀dìyẹ òkòkò bá sọnù lómù. Ẹ má fi lọ̀ mí ta ní báwọn ṣe gbẹ́yẹgbẹ́yẹ. Obìnrin rọ̀gbọ̀dọ̀ tó wé lọ́rùn tó tàdíreke tó bá sọnù ló mú apèrán. Ẹ má wulẹ̀ wẹ́lẹ́sẹ̀ wá ẹlẹ́sìn ni ẹranko lè yá. Ọmọ òun ò kúkú rárá, ọmọ òun ò sọ̀kùn. Ọmọ òun ò sọnù, ó ń bẹ nílé wa. Ẹni tó gbẹ́rẹ̀ wà lóbìnrin ò fẹ́ wọ, ẹni tó gbéwúrẹ́ lódì gàrà, ẹni tó gbàgùntàn lódì nǹkan. Ajágùntàn pé ló jalè ló mú. Ìbòsí agbẹ́ni rẹ̀ ní gàrà ń ké. Àwa lọmọ arọ́pọ̀ ńlá jomi tó rú ẹṣin. Lọ́jọ́ tẹ́sí kan bọ̀ lọ́jọ́ bá sọnù ló mú. Ẹ múra sáré tètè wá. Ẹ ṣe ń bá wà lọmọ oró tó ń pani lẹ́sìn jẹ. Ìgbà tómi tó rú ẹṣin délé nílé ọmọ olómù apèrán. Wọ́n ní kí gbogbo ọmọ súlé kí wọ́n wá máa lọ omi tó rú ẹṣin. Àmúṣẹ ọmọ gbọ́ ti nǹkan. Abẹ́ àkálejò sùn ló mú abẹ́ ọ̀rọ̀ lẹ́mọ́ tí í jẹ. Ògìdì tó nílùú sọ̀lùjò. Alákùkọ ní ìjọba lójú oorun. Ìkòkò kúdúrú ni wọ́n ń lù lómù nílé ọmọ olómù apèrán. Ni mo mọwọ́ ijó gẹ́gẹ́. Ni mo gbórin já. Òmù ogójì ara àyè. Òmù amórúgbó sọdún. Bí ìgbà yẹn sogún. Tí èrò àkásì fọ́gbọ̀n. Kò tó ògìgì ara àyè pín nípò àrékò. Ẹgbẹ́yìn lọ́mọ ọ̀kan làásọ́gọ́ta ẹ̀kọ́. Sísánmu ló kún wípò àmúlọ́gbọ̀n. Ọ̀kan yòókù ló dílé olómù ọmọ apèrán. Ìlú mi èrìgì òmù. Ìjà àbòsí ni wọ́n kọ̀ nílé ọmọ olómù apèrán. Àmúyẹ ọmọ oyè nísì. Ẹgbẹ́yìn lọ́mọ egúngún tí ń forí egúngún gbági lábàrá. Àní dágun lómù, àní jẹ̀bi ogun. Àní fọ̀pọ̀ èèyàn dágun lómù yìí. Olómù apèrán, olómù apẹ̀rin, olómù apàrún, olómù apẹ̀fà, olómù apèje, olómù apèndínlógún. Koro ti ń pani lẹ́sìn jẹ. Àsìgbà mo dùn dọ́nà tòmù. Ọmọ agogo ńlá ti ń sunkún para oko. Bí wọ́n fanijà lómù, wọ́n ní kí wọ́n pọtí aréko ẹlẹ́gbẹ̀rún. Bí wọ́n bá dáràn tán nílé olómù ọmọ apèrán. A ní kí wọ́n pọtí aréko ọlọ́gọ́ta ọ̀kẹ́. Ó padà wálé wá wíwó. A kò lọ́rọ̀ ọjà ọjọ́ mu. Ohun amórúgbó sọdún. Nígbà tí mo dẹ́yìn ìkùrí olómù lọ́jọ́sí. Níbi wọ́n gbé ń fi yán mọ́dí kára. Ìyẹn ò lọ́wọ́, ìyẹn ò lẹ́sẹ̀. Ìyẹn ń gungi léreko. Ẹ̀yin lọ́mọ bójọ̀ tó tán fẹ́ wú dèmí. Ewu yẹn domù ó dọ̀tun. Àṣẹ̀kú yẹn domù ó dòtún bá ń tẹ́. Apèrán olómù ló làgá. Apèrán olómù ló làgì. Apèrán olómù ló nìyàwùsì. Apèrán olómù ló nìgan. Apèrán olómù náà ló nìrẹ̀yìn. Ọmọ aláṣẹ ló ń kì í délédélé ó ní ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Àlàbá yín tí ò ní bẹ́jì rè ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.